ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ máa ń comment sí abẹ́ fídíò tá a máa ń ṣe yìí olóríire ló pọ̀ jù nù yín o. Kí ni reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé mi mọ̀ ẹ̀yin tẹ́ bá rántí mò ń ṣe fídíò lórí tọ́pìkì kan lọ́jọ́ kan, mò ń sọ̀rọ̀ nípa ọba orin, mo wá mention kankan nípa competition, so mo wá freestyle, mo kọ àwọn orin kan ni bàbá kan bá comment wípé ìwọ gan voice ẹ dùn ó gùdù ó ṣe gbé kíní ìwọnú studio kọ kúkú sọ dorin. Ṣé mọ̀ náà mi gọ́ra mi gẹ́gẹ́ bí ọmọ ọba orin lyrics na water, bó bá pe Seyida Anizomia pé jẹ́ ká jọ ṣiṣẹ́ kan, mo ti parí gbogbo everything, lyrics ti ready, jẹ́ ká jọ wọ studio. Bá ṣe ṣe bí eré bí àwàdà ní ẹ̀yìn tèmi, Ọlọ́run bá fàlùbáríkà sí o. Tẹ́ bá dé TikTok lẹ́ni di audio mark competition orin yẹn lọ fàáfàá ó kọjá bá ṣe rò. Mo wá ní pé ẹ jẹ́ kí n fàbọ̀ wá bá àwọn aráalé, ẹ bá mi gbórin láti òkè délẹ̀ kẹ wo àrà tá a dá ń bẹ̀. Àwa náà kọ́ Ọlọ́run ni. Ẹ ṣé gan, kò ní bàjẹ́ fún yín o. Ẹ bá mi subscribe sí Alcott TV, ẹ like ẹ dẹ̀ share comment. Olùfẹ́ Ànábì ti dé. Power competition I am not in competition pẹ̀lú ẹ. Ọ̀rẹ́ mi dákun yé máa ṣe lára, kí ló fẹ́ fà lára. I am not in competition pẹ̀lú ẹ. Mo bẹ́ẹ̀ máa sáré ẹ̀kọ́ yọnu. Èmi yóò ṣe competition pẹ̀lú ẹ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ má kàn lẹ́sẹ̀ rọra ṣe. Mo kàn fẹ́ wọ́n bí nífà ìdùnnú. Kíkọ́ ṣá máa gbádùn jẹ́jẹ́. Kí n wà lálàáfíà ara ni. Ìlera opportunity bá wa kì í ṣorí. Máa tọrẹ. Níwọ̀n bá tọ́lá bún mi máa fi bọnu. Màá dúpẹ́ nígbà tó bá pọ̀ púpọ̀ kí n rọra ṣe. Kí n lè ṣe jọ́sìn gẹ́gẹ́ bọ́lọ́hun ṣe fẹ́. Kí disconnection máa wá sọ lọ́hùn. I am not in competition pẹ̀lú ẹ. Ọ̀rẹ́ mi dákun dábọ̀ rọra ṣe. Anizomia, ọba Ọlọ́run dákun máa máa fún ọ ṣe. Eléníní tó nílé rẹ̀ pé kágun ọgbà tó ní mí. Ó ń sọ̀rọ̀ mi láyé dápẹ́ lẹ́nu wọn. Láláìṣẹ̀ wọn tó ń ṣe lára wọn kan mi. Bóyá rí Ọlọ́run nínú ayé mi náà bínú. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ó máa tún pọ̀ rẹpẹtẹ láti ṣe. Èsì máa tó dé lórí lẹ́tà tí ẹ kọ. Ṣùgbọ́n ó pẹ̀lẹ́pẹ̀lẹ́ búlúbúlú rọra. Pẹ̀lẹ́ búlúbúlú rọra ṣe. I'm not in competition pẹ̀lú wọn. Bí ó ṣe dára fún mi mo gbà ká. Ṣé bí ọ̀rẹ́ ló yẹ ká jíjọ máa ṣe. Kí ló wá dé tó wá dàbí ogun? Ó ṣe wá di ìwọ. Wá ìta fi wá ṣe tànà di ara wa. Ogun kọ́lá yẹ. Ṣé bójú ọ̀run tẹ́yẹ fò dáadáa? Ọmọ èèyàn lóró ní kọ̀rọ̀ ẹnu wọn. Aráyé burú. Má ṣe gbà fún wọn kàn bá ẹnu jẹ. Má gbà fún wọn. Lágbájá ti tún ra mọ́tò kò kàn mí. Ẹ ṣe. Ó ní mọ́nì lọ́pọ̀lọpọ̀ sọ kò gbọ́. Ó máa ṣílé lọ́sẹ̀ tó ń bọ̀ sọ pé ṣe. Àlékún. You are not in competition pẹ̀lú wọn. Àsìkò lọ́hún lójú òde tán. Kó sì lè sáré ẹ̀kọ́ yọrí. Kí ló fẹ́ fà sábàbí táwọn ṣe tánà jẹ́ ara wa. Ìlara òkè ilé gbà kóhun tó dùn owó pẹ́. Yóò parí relationship tàbí látọjọ́ tó pẹ́. Ká má gbèsù láàyè tó ráǹfààní pọ̀ rẹpẹtẹ. Ìwọ nílé ní tomorrow just might be my own. Ká má ṣe bínú ká má ṣe la. I am not in competition pẹ̀lú ẹ. Rárá. Ọ̀rẹ́ mi take it easy ṣó ti gbọ́. Mama ṣàìrè ẹ̀kọ́ yọ̀nù. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi. Mọ́tò torí mi inú ẹ̀yẹ. Ó lè má jẹ́ tèmi. Owó torí lákàtúntì. Wọ́n lè kó
ẹ̀yẹ tì mí. aircraft orí mi inú ẹ̀yẹ. fún photoshoot mi. má ṣe fìyẹn bí inú ọ̀rẹ́. ó wá fẹ́ ra rúpin. pákéjì ló dẹ́ wọ́pọ̀. ọ̀pọ̀ ló ń lo fake life gan. ọ̀pọ̀ ló ń lo fake life gan. ọ̀pọ̀ ló ń lo fake life gan. I'm not in competition pẹ̀lú wọn.